ẹ kú àsìkò níbi gbogbo tẹ̀sí ń wà lónìí sórí bó ṣe lọ lórí Kilarigbo TV tèmi tí àmọ́ àbọ̀dá lè mi jẹ́ ẹ máa bá a kálọ̀ nítorí kí a tún ti gbáradì lónìí láti fún yín ní gbogbo ìròyìn tó lọ ní ìgboro lọ́wọ́lọ́wọ́ lágbèlè àmúlùdùn àti ní àgbo òṣèlú à ń bọ̀. ẹ má rọlé apá kan dápá kan sí Ẹdáyọ̀mí Fábíyì àti Àbòjò dúró ní ẹgbẹ́ TAMPAN. tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ni aláyàn ò ní lọ bó ṣe lọ má fi lù mí mo mọ̀ jẹ́. àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà míì ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kan ẹgbẹ́ the Theatre Art and Motion Picture Practitioners of Nigeria TAMPAN nítorí wọ́n gbàgbọ́ wípé níṣe ni wọ́n rólé apá kan dápá kan sí látàrí bí wọ́n ṣe gbégi lé òṣèré oníṣe lóbìnrin Nkechi Blessing Sunday àti òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ arákùnrin Adam Kẹ́hìndé tí àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bíi Lege Miami. wọ́n sọ wípé àwọn gbàgbọ́ wípé tábà ní kí wọ́n ṣe wo ìgbégilérí wọn yìí wọ́n ní pé àwọn mọ̀ pàgbàgbà wípé àwọn òṣèré ẹlẹgbẹ́ wọn mìíràn náà wà tó jẹ́ wípé wọn ò lè ṣe kí wọ́n má dá lálàálù sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára tí wọn ò dẹ̀ gbégi lé wọn rárá. wọ́n sọ wípé ń tẹ̀lé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà bí wọ́n ṣe mú wọn tí a sì bẹ̀rẹ̀ sí ní àwọn òṣèré onírọ̀rùn tó bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò síta láti fi gbè lẹ́yìn èèyàn kan sí èèyàn kan. a ti rí òṣèré bíi Ìyábọ̀ Òjó, Yomi Fábíyì láàrin àwọn ìyókù ẹlẹgbẹ́ wọn tó bọ́ síta sórí ẹ̀rọ ayélujára tó bẹ̀rẹ̀ sí ní sọ onírúurú ọ̀rọ̀ tí wọn kò gbégi lé wọn lórí ìṣẹ̀lẹ̀ yìí. àmọ́ wọ́n sọ wípé ẹgbẹ́ TAMPAN ti fi ìdí sílẹ̀ ìdí tí wọ́n fi gbégi lé Nkechi àti Lege sílẹ̀ àmọ́ wọn ò sì sọ̀rọ̀ nípa Ìyábọ̀ àti Yomi wọn ò sì tí ì pè wọ́n ní ẹjọ́ rárá lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń fara wọn lórí ẹ̀rọ ayélujára. ní báyìí àti ní onírúurú àwọn ènìyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ránṣẹ́ sí TAMPAN pé wọ́n ti hùwà òdòró gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ. èèyàn kan tó ń jẹ́ Ọlá-Ìmá.33 òun sọ wípé what about other members that have been doing rádaràda since few weeks? Why the recent one? àbòsípọ̀ láyé yìí o. Ọ̀ṣínbàjò Fadékẹ́ òun sọ wípé what of Yomi and Ìyábọ̀? Akíndùtì Bùsáyọ̀ Comfort òun sọ wípé you are being biased with this, sir. The case of Ìyábọ̀ and Yomi is worse than this. Nothing was used upon both of them till now. A warning would have been better. a ó sì máa fi àwọn àwòrán bí wọ́n ṣe fi àtẹ̀jíṣẹ́ lẹ́tà ránṣẹ́ sí Nkechi Blessing àti Lege Miami eléyìí kàn sí gbogbo ẹgbẹ́ àwọn àdarí eré pátápátá. àwọn olólùfẹ́ wọn ní ìta sì sọ wípé wọn kò ṣe dáadáa tó. wọ́n ní abẹ́ òfin tó ti mú Lege Miami àti Nkechi Blessing wọ́n ní ó gbọ́dọ̀ mú Ìyábọ̀ Òjó àti Yomi Fábíyì. alóyin lóhùn òṣèré oníṣe lóbìnrin Bùkúnmi Olúwaṣínà ti bọ́ síta láti jẹ́ kí a mọ̀ lọ́kọláya tí òun nífẹ̀ẹ́ sí jù ní agboolé ìdárayá. ẹ sì máa gbọ́ orúkọ wọn nígbà tí a bá lọ sí ẹ̀ka ìròyìn. aṣọ lórí òkú yóò ṣe dárayá o. arábìnrin Bùkúnmi Olúwaṣínà ti ń ṣe ìyá ọlọ́mọ kan tuntun pẹ̀lú ó sì jẹ́ ẹni tó jẹ́ wípé ó fẹ́ràn láti máa kọrin ó sì ń ṣeré ọlọ́kan-ò-jọ̀kan àti olùkọ́ ọ̀tàn sinimá onírànran. gẹ́gẹ́ bí ìyá ọlọ́mọ kan yìí ó sọ wípé ọ̀kan lára àwọn ọ̀gá rẹ̀ ní agboolé amúlùdùn ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Bọ́láńlé Nínàlówó Àgùntàṣọ́ ń lò pẹ̀lú aya rẹ̀ jẹ́ àwọn lọ́kọláya tí òun nífẹ̀ẹ́ sí púpọ̀ jùlọ ní agboolé ìdárayá. ó wá fi sórí Instagram rẹ̀ báyìí wípé my fave couple. fún ìrántí àwọn èèyàn tó wà lórí ẹ̀rọ ayélujára ti kọbi ara sí àwọn onírúurú àtẹ̀ránṣẹ́ tí arákùnrin Bọ́láńlé Nínàlówó fi máa ń wọṣẹ́ nípa aya rẹ̀. gẹ́gẹ́ bí bàbá ọlọ́mọ méjì yìí ó jẹ́ kó máa yé wa wípé lóòrèkóòrè tí òun bá ti ní àǹfààní lòun yóò máa fi àsìkò náà fi jẹ́ kí àwọn èèyàn mọ̀ pàtàkì àǹfààní tí òun ní tí Ọlọ́run sì fi fún òun ní ìyàwó pàtàkì bí irú yìí tí òun rí fẹ́. ó sọ wípé nǹkan tó ṣe pàtàkì jù fún èèyàn láti ní gẹ́gẹ́ bí ọkùnrin ni Ọlọ́run àti ìyàwó rere. àmọ́ lẹ́yìn àtẹ̀jíṣẹ́ wọ̀nyí náà ni a bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn tí wọ́n kọbi ara sí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà tí wọ́n hàn lónìrànran. ẹgbẹ́ nǹkan tí @naughtymark tí ó kọ ó sọ wípé he almost lost this woman then when he came out to say things about her. Now they are couples goal. èèyàn kọ́kọ́ rẹ̀ ní Cruise Entertainment òun kọ wípé after shopping all the ladies spooner for industry come serve his wife as breakfast. òun lẹ́yìn tó ti jẹ gbogbo àwọn ọlọ́mọge tó ní agboolé eré ìdárayá ó wá bẹ̀rẹ̀ sí ní gé ìyàwó rẹ̀ jẹ sí ẹnu gẹ́gẹ́ bí oúnjẹ òwúrọ̀. ẹlòmíì tó ń jẹ́ sa_LT òun kọ wípé that's true. If you marry a good woman you'll be happy. If you marry a bad woman you'll become a philosopher that will be disturbing us on IG. ó ní wípé tí o bá fẹ́ ìyàwó rere ó ní inú rẹ̀ yóò dùn àmọ́ tó bá lọ fẹ́ ìyàwó burúkú ó máa sọra rẹ̀ di olùkọ́ni lórí Instagram tí ó máa da àwọn ìyókù láàmú ni. Wake up in the morning.
àwọn olólùfẹ́ Yẹni Kuti wọ́n fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun fi ta wọ́n lọ́rẹ ní àyájọ́ ọjọ́ ìbí wọn nítorí wọ́n ti pé ọmọ 100 ọdún ní ilé ayé. Yẹni Kuti ti ń ṣe ọmọ olóògbé Fẹlá Aníkúlápó Kútì ó sì ṣe àgbà pátápátá nínú àwọn obìnrin olóògbé Fẹlá Aníkúlápó Kútì. Yẹni náà ni a gbọ́ wípé níṣe ni àwọn olólùfẹ́ wọn fún wọn ní ẹ̀bùn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun ní ọjọ́ ajé yìí bí wọ́n ṣe pé ọmọ 100 ọdún nílé ayé. Gẹ́gẹ́ bí gbogbo náà ṣe mọ̀ yàtọ̀ sí bó ṣe jẹ́ ọmọ olóògbé Fẹlá Aníkúlápó Kútì. Yẹmi jẹ́ èèyàn tí àwọn èèyàn mọ̀ ní gbogbo àgbáyé lórí ètò tí wọ́n pè ní Your View tí ó sì jẹ́ wípé lórí ètò náà ni wọ́n ti ṣe ayẹyẹ ìyàlẹ́nu fún un. Wọ́n sì ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀kọ́ jẹ́ ìpele ọ̀tún lórí ètò wọn níbi tí a ti rí tí wọ́n ti ṣe àjọyọ̀ ayẹyẹ ọjọ́ ìbí fún ènìyàn tí àwọn olólùfẹ́ rẹ̀ sì fi ẹ̀bùn ayọ́kẹ́lẹ́ tuntun fi ta á lọ́rẹ. Arábìnrin Moyaro Brown tó sì jẹ́ olórí ẹni tí ó ṣe atọ́kùn ètò Your View náà ló sọ wípé àwọn fún ní ọkọ̀ yìí àwọn sì jẹ́ kí ó mọ̀ wípé ọkọ̀ náà wọ́n ti sanwó fún pátápátá láti fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí 100 ọdún nílé ayé. Wọ́n ti gbé fídíò ọkọ̀ náà síta bí wọ́n ṣe fi ẹ̀bùn ayọ́kẹ́lẹ́ tuntun fi ta Yẹni lọ́rẹ. Moyaro Brown sì jẹ́ kó yé gbogbo èèyàn wípé àwọn kàn sí gbogbo àwọn olólùfẹ́ ètò náà wípé kí wọ́n jọ̀ọ́ kó dákun dábọ̀ kí àwọn jọ ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun fún láti fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí Yẹni Kuti tí èyí sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àti àǹfààní fún àwọn láti fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn pátápátá tí wọ́n dá sí i. Pàápàá jùlọ láńdórí rẹ̀ ní wípé àwọn ti sanwó ọkọ̀ náà láìsí pé wọ́n jẹ ẹnikẹ́ni ní owó. Wọ́n wá sọ wípé gbogbo àwọn olólùfẹ́ pátápátá náà ni wọ́n kọ sára sí Yẹni Kuti wọ́n sì kí pé òkú ayẹyẹ ọjọ́ ìbí ìgbà ọdún kan ni. Ẹgbẹ́ nǹkan tí àwọn èèyàn ní sọ fún ọlọ́jọ́ ìbí Yẹni Kuti at ageless_glow òun sọ wípé wow, this is so sweet, happy birthday ma. At Obejumoke òun kọ tirẹ̀ wípé oh, this is amazing, happy birthday ma, many more other years to come. Bákan náà àwọn olólùfẹ́ Yẹni ìyún Yẹni partner àwọn tí orúkọ wọn jẹ́ Tio Lawson àwọn náà ṣe kíni àwọn náà fi àwọn ọ̀rọ̀ ìfẹ́ fi ránṣẹ́ sí wọn lórí Instagram page wọn láti kí wọn pé wọn kú ayẹyẹ ọjọ́ ìbí. Wọn kọ báyìí wípé ọmọ Yẹni, as you come to terms with your smarting of silver on your crown as your life clock chimes 60. Fret not, I've been there and will hold your hand and guide you to find the diamond that is promised with this day. Happy birthday, my darling, my love, my heart. I love you, die. Tí o bá sọ̀rọ̀ nípa owó o sọ̀rọ̀ tí ó ní ọpọlọ sí mi. Òṣèré oníṣẹ́ lóbìnrin Eniola Badmus ló sọ yìí ní òwúrọ̀ ọjọ́ ajé. Excuse me. Do you have money for me? Òṣèré oníṣẹ́ lóbìnrin Eniola Badmus jẹ́ kí a mọ ọ̀kan tí òun máa ń gbájúmọ́ dáadáa tó sọ pé nǹkan yìí ló tẹ́ òun lọ́rùn ní àsìkò tóun bá ní ìjíròrò pẹ̀lú àwọn olólùfẹ́ òun àti àwọn ẹgbẹ́ rẹ̀ ní agboolé ìdárayá. Ó wá sọ wípé eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun ó sì ní pé òun ní gbogbo àwọn nǹkan tí òun máa fi ń fẹ́ràn láti fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Ó sì ní àwọn nǹkan tí òun máa fi ń bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ máa ń ní ṣe pẹ̀lú bí ọ̀sẹ̀ náà yóò ṣe rí ní jálẹ̀jálẹ̀ tí èyí yóò sì yàtọ̀ sí Eniola Badmus. Ó wá pín ọ̀rọ̀ ìjáde sí orí Instagram page ẹ̀ wípé ní òwúrọ̀ ọjọ́ ajé òun nílò láti pa owó wọlé ni. Ó wá caption nǹkan tí ó sọ yìí pẹ̀lú àwòrán ara rẹ̀ bí ó ti sọ wípé if you are not talking money, I am not sure you are making sense to me. It's Monday, money has to be made. Ó sọ wípé tí o bá sọ̀rọ̀ nípa owó o sọ̀rọ̀ tí ó ní ọpọlọ sí mi. Ọjọ́ ajé la wà a ní láti ṣe kíni ká pawó wọlé. Àwòrán fídíò tí ó ti lọ káàkiri lórí ẹ̀rọ ayélujára bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ àbùkù sí arábìnrin Eniola Badmus nítorí pé ó sọ wípé ọ̀rọ̀ àti àdúrà lásán kò ṣe fún èèyàn nígbà tí a bá gbọ́ wípé ọ̀rọ̀ rẹ̀ ó wà nínú àkéte àìsàn. Ó ní pé kí a ran ẹni náà lọ́wọ́ pẹ̀lú owó bákan náà tí èyí sì fa bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní bú Eniola Badmus lórí ọ̀rọ̀ tí ó sọ yìí bí ó ti sọ wípé ẹ jẹ́ ká ran àwọn èèyàn lọ́wọ́ dípò ká kàn máa sọ̀rọ̀ ká kàn máa gbàdúrà fún wọn nìkan. Do you have opportunities for me? Is this conversation going to benefit me in any way whatsoever? Are you thinking of a business idea that we could work on together? Then move! Too late, Jokoshi!
Yorùbá máa pòwe báyìí wípé pàṣọ tí a fi na ìyálé wà lórí àjà fún ìyàwó. Ẹ wá wo bí ọkọ Doris Simon tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí arákùnrin Da Bishop ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí arábìnrin Stella Damascus. Kí nìkan tí ó fa àríyànjiyàn lára àwọn méjèèjì àbí kí a fẹ́ sọ pé ó fẹ́ fa ìtakò sí ara ẹni? Ẹ máa gbọ́ ní ẹ̀ka ìròyìn àbọ̀. My name is Chelsea Hollis. I've been married 4 times. Kámà ti padà wá lóní kíákíá. Ẹ wo bí ọkọ Doris Simon tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí arákùnrin Da Bishop àti Stella Damascus bí wọ́n ṣe ń tàkò ọ̀rọ̀ sí ara wọn. Àwọn tí wọ́n ń lo ẹ̀rọ ayélujára dáadáa náà ni wọ́n yóò ṣe ìjẹ́rìísí ọ̀rọ̀ yìí nítorí àrí ọkọ òṣèré oníṣe lóbìnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí arákùnrin Daniel Ademinokun tí gbogbo àgbáyé mọ̀ gẹ́gẹ́ bí Da Bishop tí ń ṣe ọkọ Doris Simon tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni tí ó fi sílẹ̀ nínú ìgbéyàwó tó sì lọ fẹ́ ẹlòmíì arábìnrin Stella Damascus. Àmọ́ bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, Da Bishop ti fi ìgbéyàwó tí ó ní pẹ̀lú Doris Simon sílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún díẹ̀ sẹ́yìn tí ó sì lọ fẹ́ arábìnrin Stella Damascus tí èyí ti fi gbogbo ọwọ́ tara àti ẹsẹ̀ gbà sínú ìgbésí ayé rẹ̀. Táwọn méjì sì bẹ̀rẹ̀ sí ní gbé gẹ́gẹ́ bí lọ́kọláya fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó di pé wọ́n tún fi ara wọn sílẹ̀ nínú àìgbọ́ ara ẹni yé tó sì jẹ́ kí wọ́n tún kọ ẹ̀yìn sí ara wọn nínú ìfẹ́ náà. Ó wá di obìnrin méjì tó ti fi arákùnrin Da Bishop sílẹ̀. Àmọ́ ní nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn nígbà tí ìpínyà wáyé láàrin Da Bishop àti Stella Damascus, níṣe ni arákùnrin yìí fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sórí ẹ̀rọ ayélujára. Ẹ gbọ́ bí ó ṣe sọ. Ó sọ wípé gbogbo ènìyàn tí ó bá ń gbọ́ ẹni tí ó máa ń fi ọ̀rọ̀ ìwúrí fi kọ́ wa ní gbogbo ìgbà, ó ní pé kí a wo ẹni náà fínífíní bóyá òun gan nílò ọ̀rọ̀ náà. Ó ní ká máa yára láti máa gbọ́ àwọn èèyàn tí wọ́n gbà wá ní ìyànjú, ìyún motivational speaker. Ó ní àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó ló dìde pé àwọn náà gangan ni wọ́n nílò rẹ̀. Àmọ́ lẹ́yìn tí ọ̀rọ̀ yìí jáde náà ni àwa rí wípé arábìnrin Stella Damascus náà òun náà ni kò lè mú ọ̀rọ̀ yìí mọ́ra mọ́ ló wá mú kó jáde nítorí arábìnrin Stella Damascus máa ń jáde síta sórí ẹ̀rọ ayélujára rẹ̀ láti máa gba àwọn èèyàn ní ọ̀rọ̀ ìyànjú lónìí ọ̀ràn, ṣùgbọ́n ọ̀rọ̀ tí arákùnrin Da Bishop tó sọ sí yìí ó jẹ́ kí ó fi èsì sí bó ṣe kọ báyìí lédè Gẹ̀ẹ́sì wípé narcissistic demands your loyalty and respect without reciprocity. They will become infuriated if you question them, and their contempt will be expressed with rage. The silent treatment, patronizing, gaslighting, etc. When the relationship ends, you have to rest your brain to communicate without fear of a psychological assault. Bẹ́ẹ̀ ni Stella Damascus bí ó ti kọ̀rọ̀ rẹ̀. Àmọ́ ní báyìí àwọn èèyàn ti bọ́ síta láti dá sí ọ̀rọ̀ yìí nítorí pé nígbà tí ìṣẹ̀lẹ̀ ìpínyà wáyé láàrin Doris Simon àti Da Bishop, ó jẹ́ kó dàbí pé àwọn kan sọ wípé kò tó lè rẹ̀ dáadáa ló yẹ kí wọ́n gbọ́kọ̀ mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ àwọn kan sọ wípé ó ṣe dáadáa ṣùgbọ́n ọkọ wọn náà ni ó ṣe àrànjúràn. Àmọ́ wọ́n ní pé gbogbo pàṣán tá bá fi na ìyálé ó wà lórí àjà fún ìyàwó. Òun náà ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀gbọ́n nǹkan tí that black woman tó kọ, ó sọ wípé come quick for this one. I bet Doris is in one corner sipping her burukutu on them. At Lady Skincare, òun kọ wípé you see here, come no dey miss house address. E go dey serve them as e dey ought. At the father place, òun kọ wípé I can imagine a bride of wine. Doris is Sweden sipping a corner lately. No man has ever made me feel the way he makes me feel. Does he feel the same way about you? Ọba Saheed Elegushi náà ni a rí tí wọ́n kí olórí Sekinat. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọ̀rọ̀ ìyìn láti fi yìn wọ́n nígbà tí ìgbéyàwó méjì ti pé ọdún méjìdínlógójì ọdún, èyàn 18 years in marriage. Olórí mi fún ayérayé Ọba Saheed Elegushi náà ni wọ́n kí ìyàwó wọn àkọ́kọ́ arábìnrin Sekinat nígbà tí ìgbéyàwó wọn ti wọ ọdún méjìdínlógún, èyàn 18th year wedding anniversary. Ọba aládé Ọba Saheed Elegushi ti lọ sórí Instagram page wọn láti kí ìyàwó wọn àkọ́kọ́ olórí Sekinat nígbà tí ìgbéyàwó tí ó ti pé ọdún méjìdínlógún, èyàn 18th year wedding anniversary ní ọjọ́ kẹfàdínlọ́gbọ̀n oṣù karùn-ún ọdún yìí, èyí 24th of May. Ọba Saheed Elegushi wọ́n jẹ́ kó máa yé wa wípé olórí Sekinat yóò jẹ́ olórí tí àwọn yóò nífẹ̀ẹ́ sí títí ayérayé nítorí pé ìwé ìfẹ́ tí wà ní àárín àwọn, wọ́n ní pé ó ṣọ̀wọ́n ó sì jẹ́ ìfẹ́ tí ó dáyàtọ̀ gidéńgbé. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ olórí fún gbogbo àtìlẹ́yìn wọn àti bí gbogbo ìrìnàjò náà bí ó ṣe lọ. Ó kọ báyìí lédè Gẹ̀ẹ́sì wípé my friend from the beginning, ọ̀rẹ́ mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀,
my wife, aya mi, let her my queen forever. Ní ìtẹ̀síwájú, ó wá jẹ́ olórí mi títí ayérayé. It's 18 years of bliss and glory to glory. Ó ti pé ọdún méjìdínlógún nínú ìbùkún àti ògo sí ògo. Ours is a union in its uniqueness. Ó ní pé ìgbéyàwó tó wà láàrin àwọn ó dá yàtọ̀, ó sì rẹwà gẹ́gẹ́ bí ẹyọ̀kín. It is the reason we flourish together and our wonderful fruits are our testimony. Wọ́n nítorí ni àwọn ṣe jọ ń gbòòrò papọ̀. Àwọn èso tí Ọlọ́run sì fi fún àwọn wa jẹ́ ẹ̀rí tí àwọn ní. Òní ló jẹ́ ọdún méjìdínlógún ọdún, 18 years today, forever to go. Títí ayé la ó sì máa lọ. Happy wedding anniversary my queen. Òkú àyájọ́ ìgbéyàwó olórí mi, my dearest wife. Aya mi ọ̀wọ́n, the chief strategy and our master planner. Thanks for all you do. Ó ṣe fún gbogbo nǹkan tí o ti ṣe. Bẹ́ẹ̀ ni ọba ṣe kí olórí Sekinat. Ṣùgbọ́n ẹgbẹ́ nǹkan tí àwọn èèyàn kan fi wọ́n ṣe sí àtẹ̀jíṣẹ́ yìí. At enola_badmus ó kọ wípé mọ ibú olórí mi forever to go, happy anniversary. At Alibaba GCFR òun kọ wípé happy anniversary kábíyèsí. At ST202 òun kọ wípé happy wedding anniversary the king and the queen, God bless you. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí a kò lè kà tán. Lọ́nà bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti àwọn adarí ẹgbẹ́ ìṣèlú APC ní gúúsù ìwọ̀ oòrùn bí wọ́n ṣe kọ̀ jálẹ̀ láti gbè lẹ́yìn Yoruba Nation. Gentlemen of the press, concerned about the state of the nation, particularly the serious security challenges facing the country, all progressives Congress leaders in the Southwest met in Lagos on Sunday, May 24, 2021. The meeting was characterized by open and frank discussions of the difficulties now facing Nigeria. Lọ́nà tí ìlú ní ìgboro bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti àwọn adarí gúúsù ìwọ̀ oòrùn ṣe sọ wípé àwọn kò fẹ́ orílẹ̀-èdè Yorùbá. Ìkọ̀sílẹ̀ yìí wáyé nígbà tí olórí gbogbogbò fún ẹgbẹ́ ìṣèlú All Progressives Congress ní gúúsù ìwọ̀ oòrùn ṣe sọ wípé àwọn kò faramọ́ láti dá dúró gẹ́gẹ́ bí Nigerian Nation, tí èyí sì dá oríṣiríṣi ọ̀rọ̀ sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Olórí ẹgbẹ́ ìṣèlú All Progressives Congress Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú Speaker of House of Representatives ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà pẹ̀lú àwọn adarí ìtókùn pẹ̀lú àwọn gómìnà láti gúúsù ìwọ̀ oòrùn ní ọjọ́ ìsinmi tí ó kọjá yìí wọ́n ti ṣe ìkọ̀sílẹ̀ pé àwọn kò faramọ́ pé kí àdádúró pé orílẹ̀-èdè Nàìjíríà sì pín yẹlẹyẹlẹ bíi èkuru. Wọ́n sì sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà nǹkan tá a nílò náà ni ẹ̀sìn, kí àwọn ẹlẹ́yàmẹ̀yà kan sì parapọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan pẹ̀lú ìṣọ̀kan. Gbogbo eléyìí sì wáyé gẹ́gẹ́ bí àwọn atótónu fún àwọn tí wọ́n ń pè fún orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó jẹ́ wípé ajá fitafita ni wọ́n fún ẹ̀tọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ wa àti lókè òkun, tí wọ́n sọ wípé gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀-èdè yìí ọ̀nà àwọn kò faramọ́ ìrẹ́nijẹ àìṣòótọ́ látọwọ́ àwọn ìjọba wa pátápátá. Gbòdògbòdò náà ni àwọn kò fi ara mọ́ pẹ̀lú bí oúnjẹ wa ṣe ń lọ sókè sí pẹ̀lú owó epo rọ̀bì tí ó ń lọ sókè sí lójoojúmọ́ tí kò sì sí ẹ̀kọ́ ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ti ìgbà àtijọ́. Wọ́n sọ wípé àwọn pè fún àtúntò restructuring of the nation. Ṣùgbọ́n ní báyìí tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC sọ wípé àwọn kò faramọ́ o pé kí a pín gẹ́gẹ́ bí orílẹ̀-èdè yẹlẹyẹlẹ tàbí ká sọ wípé a fẹ́ ní orílẹ̀-èdè Yorùbá tàbí ti Yíbò lọ́tọ̀ tàbí ta Hausa lọ́tọ̀. Wọ́n ní nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà nílò ni pé kí a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan ṣoṣo tó ní ìfẹ́ ara wọn àti ẹ̀mí ìṣọ̀kan. Based upon these deliberations, the following points of agreements were reached. The leaders commiserate with and condole the President and Commander-in-Chief, President Muhammadu Buhari, the military authorities, families of the Chief of Army Staff and other officers who died, and indeed the entire nation over last Friday's tragic plane crash in Kaduna. We express our strong opposition to separatist agitation and hate speeches, while urging those indulging in such to desist forthwith. We renew our belief in the unity, stability,
and sustainability of the country. We note with significant concern the security situation in the country. Terrorism and violent criminality threaten many areas, adversely affecting the lives and livelihoods of too many innocent and peace-loving Nigerians. While mindful of the resource and other constraints facing the nation, we urge the federal government to continue to make the necessary expenditures and allocate sufficient resources to enable the military and security agencies to tackle the difficult security challenges confronting us. For Nigeria to overcome these challenges, we must do so with unity of purpose and action. The desire for peace and the chance for a prosperous and just society is universal and transcends all regional, religious, or ethnic divisions. Sadly, many public figures have made statements that spark division and undermine the needed unity of purpose. We urge government at all levels, security agencies, and public leaders across the country to do everything possible to prevent tension so that we sustain the necessary unity to defeat these challenges to our national security. All responsible Nigerians must speak and act in a manner that strengthens our common cause against these common threats to our collective peace, justice, and development. We restate our abhorrence of violence as a means to achieve either political or economic power and influence. We strongly condemn violence of any form in any part of the country, regardless of ethnic or regional identity of the perpetrators of the violence or of the victims. Government must do all it can to protect potential victims and to assist those who have previously been victimized by terrorism or widespread banditry. We hold to the view that through federalism, where more power and resources are allocated to the states, will be an essential part in strengthening society and improving democratic governance so that we beat the present challenges, but also engender durable peace and security. Through federalism and the reallocation of resources and authority that comes with it, will empower the states to solve localized issues before they spread and transform into national ones. In addition to mitigating political competition for control of the national government, greater federalism will empower grassroots economic development and political reforms that will stand as bulwarks against the terrorism and criminality now experienced in too many parts of the nation. A hallmark of the enhanced federalism will be the establishment of state police force. We endorse the position of the Southern governors taken at their May 11, 2021 summit in Asaba, Delta State, regarding ranching. We do so because such a decision will lessen tensions between farmers and herders, while also helping the long-term economic viability of both the farming and herding communities. We are mindful of the short-term dislocation this might cause, but are also mindful that this position is in the best interest of all parties concerned. We therefore recommend that the federal and state governments cooperate fully with each other to enact the necessary measures to encourage this more effective and modern method of cattle rearing so that both farmers and herders can pursue their livelihoods with greater productivity and in a more cooperative relationship that minimizes the friction between these two important pillars of our agricultural economy.
We also thank traditional rulers for their important role in the polity and appeal to them to keep intervening in the maintenance of peace and stability. And finally, we use the opportunity of this meeting to urge the federal government to provide, through the Central Bank of Nigeria, short, medium, and long-term financing for states and those who may wish to set up ranches for cattle rearing as part of the government's agricultural sustainable policy. Thank you very much. Ní báyìí lórí ẹ̀rọ ayélujára àti ní arákùnrin kan tó ń jẹ́ ebube_1 òun sọ ní èdè Gẹ̀ẹ́sì báyìí wípé no political party supported the French Revolution and it didn't stop it from happening. It's the government of the people, by the people and for the people, not for the governors and by the governors. Time will tell. Ó ń jẹ́ kó máa yé wa wípé nígbà tí àwọn olóyìnbó ìyún French tí a sọ wípé kún wọn dáwọ́ dúró lórílẹ̀-èdè Nàìjíríà ó nígbà àwọn kò fẹ́ ara mọ́ àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn èèyàn ṣe ìpinnu ọ̀rọ̀ yìí sì wá sí ìmúṣẹ. Ó ní pé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè ìjọba àwarawa ni àti ìjọba àwọn ènìyàn. Ó ní kì í ṣe ìjọba fún àwọn gómìnà sí gómìnà ni wọn yóò máa pa àṣẹ ní orílẹ̀-èdè yìí lórí nǹkan tí a ó ṣe. Àtúní ọ̀gbẹ́ni Dixon Nate òun sọ wípé a few people can't decide for a whole nation. They should ask the federal government and the lawmakers to pass the restructuring bill. Nigeria needs restructuring to be able to move forward. Ó ní wípé a ti nílò àtúntò láti lè tẹ̀síwájú. Ó sì ní kí wọ́n lọ béèrè lọ́wọ́ àwọn federal government àti àwọn aṣòfin ìyún lawmakers lórí pé kí wọ́n fi ìwé kan ránṣẹ́ ìyún bíìlì láti fi restructure orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Rotimi Akeredolu náà sọ wípé àwọn fi ọwọ́ tẹsẹ̀ sí gbogbo ìpinnu tí gbogbo àwọn adarí APC tí wọ́n ṣe lórí Yoruba Nation. Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ti sọ àwọn ìdí pàtàkì tí kò fi bí ráyè lọ síbi ìpàdé tí àwọn adarí gúúsù ìwọ̀ oòrùn lábẹ́ ìdarí All Progressives Congress tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó láti lè ṣe ìpinnu lórí ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà àti lórí Yoruba Nation tí àwọn ajàfitafita tí wọ́n pariwo fún pé kí a dá dúró. Rotimi Akeredolu ní wípé àsìkò náà ni ó darapọ̀ mọ́ra wọn tí òun kò fi ráyè láti lọ síbi ìpàdé náà àmọ́ àṣẹ̀yìnwá àti àṣẹ̀yìnbọ̀ rẹ̀ ó sọ wípé tàbá ní pé kí a wò ó ní gbogbo àwọn ìpinnu tí àwọn adarí wọ̀nyí gẹ́gẹ́ bí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti ṣe ó ní ó jẹ́ àwọn nǹkan tí ó ṣe kókó tó sì ṣe pàtàkì lórí àwọn wàhálà àti rògbòdìyàn tó wà nílẹ̀ yìí àti wípé ó ní pé wọ́n ti fi òótọ́ ọkàn wọn ràn pátápátá gẹ́gẹ́ bí ọkùnrin tí ó ní ìfẹ́ tọkàntọkàn ará ìlú ìyún men of goodwill tí wọ́n sì ní ìpinnu láti ṣiṣẹ́ papọ̀ kí wọ́n lè yanjú gbogbo rògbòdìyàn àti ìdojúkọ tí à ń dojúkọ báyìí lọ́wọ́lọ́wọ́. Bákan náà Akeredolu jẹ́ kó yé wa wípé gẹ́gẹ́ bí ọ̀kan lára adarí ẹgbẹ́ òṣèlú APC ní gúúsù ìwọ̀ oòrùn ó ní wípé òun lọ ṣe ìpàdé títí àsàbà tí ó sì ní ṣe pẹ̀lú Southern governors. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bí wọ́n ṣe wà nínú ìpàdé àsàbà ó ní ọkàn òun wà ní ìpínlẹ̀ Èkó nínú títí ẹ̀mí nítorí ìpàdé tí wọ́n ṣe ní ọjọ́ ìsinmi yìí ó ní ó ṣe kókó sì ṣe pàtàkì. Àmọ́ láńdórí ọ̀rọ̀ mi fi rọ̀ báyìí wípé gómìnà Akeredolu sọ wípé àwọn fi ọwọ́ sí ìpinnu tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ti ní lórí Yoruba Nation pé kí a dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan ṣoṣo láì ní ìpínyà kankan. Ẹ̀ka di Nigeria Air Force ti pàdánù àwọn ológun 23 àti ọkọ̀ bàálù 11 láàrin ọdún 6 nítorí láìpẹ́ nínú àti gbọ́ wípé àwọn ológun ọ̀kan wọ́n tún rí kọjá lọ nínú ìjàmbá ọkọ̀ bàálù òfurufú. Nígbà yẹn ká lọ sí ẹ̀ka ìròyìn kẹlẹ̀ gbogbo nǹkan tí a ní wá fún yín ní ìpìlẹ̀ yìí. Ìròyìn òpin ọ̀sẹ̀ tí ó kọjá lọ ìyún ìròyìn tí ó ṣẹlẹ̀ ní ẹ̀ka àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Jímọ̀ tí ó kọjá èyí tí ń ṣe ọjọ́ 21 oṣù kẹfà ọdún yìí ìyún 21/6/2021. Àwọn ìròyìn náà sì kà báyìí wípé àwọn ẹ̀ka Nigeria Air Force náà ni wọ́n ti fi ara rọ́ àwọn ikú àwọn ológun wọn tí wọ́n ti tó bíi 23 ìyún 33 Air Force officers. Bákan náà ọkọ̀ bàlúùnù 11 gbáko náà ni wọ́n ti pàdánù láàrin ọdún 6. Ẹ̀ka Nigeria Air Force ní ọjọ́
ìsinmi tó kọjá yìí wọ́n ti fi tó wa létí wípé àwọn fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé àwọn yóò ṣe ìwádìí fínífíní o lórí ọkọ̀ bàálù tó já lọ́jọ́ Jímọ̀ tí ó kọjá yìí tí ó sì jẹ́ wípé ó la ẹ̀mí lọ. Aṣojú fún ẹ̀ka NAF ìyún Nigeria Air Force arákùnrin Edward Gabwet nínú ìfọ̀rọ̀jomitoro náà ni wọ́n sọ wípé àwọn ológun àwọn ò ní ṣe wàdùwàdù kàbí káwọn máa sáré gbìdìgbìdì lórí ìwádìí tí àwọn fẹ́ ṣe yìí bí kìí ṣe wípé àwọn yóò ní ìsùúrù fún ẹ̀ka tí wọ́n jẹ́ Accident Investigation Bureau nítorí pé wọ́n ní láti mọ nǹkan tí ó ṣẹlẹ̀ gangan tí nǹkan báyìí fi ṣẹlẹ̀ tí a sì rí pé ọkọ̀ bàálù ó já. Nítorí tá a bá ní ká ṣe ìwádìí àti ìrántí padà àwọn ológun 11 náà ni wọ́n pàdánù ẹ̀mí wọn pàápàá jùlọ ẹni tó jẹ́ wípé ọ̀kan gbòógì nínú àwọn ológun ìyún Chief of Army Staff ẹni tí ó jẹ́ Lieutenant General Ibrahim Atairu ẹni tó jáde láyé tó sì jẹ́ wípé wọn kò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí bí kìí ṣe wípé Ọlọ́run náà ni gbogbo rẹ̀ yé nítorí ọkọ̀ bàálù wọn náà ni ó ń jẹ́ Beechcraft King Air B350I tí wọ́n sì ti ṣe ìpinnu wípé ọkọ̀ bàálù òfurufú ológun yìí yóò lọ fi ìkalẹ̀ sí Nigeria Air Force Base tó wà ní Mando Kaduna àmọ́ kó tó di pé ó débẹ̀ náà ni a gbọ́ pé níṣe ni ọkọ̀ bàálù yìí níṣe ló já tí ó sì la ẹ̀mí lọ kó tó dé Kaduna International Airport tí ikú àwọn ológun tí ó kù yìí sì jẹ́ nǹkan tó dùn lọ́pọ̀lọpọ̀ pàápàá jùlọ olórí àwọn ológun àti àwọn ológun mìíràn tí ó jẹ́ kí wọ́n máa kojú ọ̀rọ̀ sí àwọn oníwà bàjẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí èyí sì jẹ́ kí a mọ òǹkà àwọn ikú tí àwọn ológun ti kú nínú ẹ̀ka Nigeria Military Air Force àwọn èèyàn tó sì ti kú ti tó 23 láàrin ọdún 6 tí àwọn ẹ̀ka ológun sì ti sọ pàdánù ọkọ̀ òfurufú ìyún ọkọ̀ balloon aircraft 11 gbáko. Àmọ́ ní báyìí wọ́n ní pé àwọn yóò ṣe ìwádìí o nítorí ní ọjọ́ kan lé ní 20 oṣù kejì ọdún 2021 yìí bákan náà ni a gbọ́ wípé ọkọ̀ balloon ológun kan tí ń jẹ́ Beechcraft King Air B350I aircraft òun náà ni ó tún já o láì tí dé Nnamdi Azikiwe International Airport tó sọ wípé nǹkan tó ṣe okùnfà jíjà ọkọ̀ náà wọ́n sọ wípé ẹ́ńjìn rẹ̀ kò múnádóko dáadáa ló fi mú kí ọkọ̀ balloon náà kí ó já wọ́n sì ní pé àwọn ò ní fi wàdùwàdù ṣe o àwọn yóò ní sùúrù táwọn yóò fi ṣe ìwádìí yìí láti mọ nǹkan tí ó ń fa ikú àwọn ológun wa ní orílẹ̀-èdè Nàìjíríà nítorí ìran náà ní ikọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà gbàgbọ́ wípé wọn yóò yọ wá nínú oko àmúnisìn wọn yóò sì kọjú sí àwọn oníwà bàjẹ́ darandaran àti àwọn Fúlàní tó ń da orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ òun náà ni ìròyìn òpin ẹ̀sẹ̀ tí a mú wá fún yín. Kò ní jù báyìí lọ lórí bó ṣe lọ lórí Kilarigbo TV lónìí Tèmídà Àmọ̀nà Àbọ̀dálé lèmi jẹ́ oníyanṣe ọlọ́kànṣe wọ́n adọjọ́ mìíràn ọjọ́ rẹ̀ lórí bó ṣe lọ lórí Kilarigbo TV ire o gbangba.